Múra láti gba ẹ̀gbọ́n rẹ̀ síṣẹ́ gẹ́gẹ́ bí oníjó lẹ́yìn ìdìbò, Uzodinma fún Davido lésì. Gómìnà ìpínlẹ̀ Imo Hope Uzodinma ti fèsì sí ọ̀rọ̀ tí gbajúgbajà olórin tàkasúfèé tí orúkọ rẹ̀ ń jẹ́ David Adeleke tí gbogbo èèyàn tún mọ̀ sí Davido sọ pé kí àwọn olóṣèlú jẹ́ kí ìdìbò gómìnà tí yóò wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun lọ ní àlàáfíà, òmìnira àti òdodo. Davido tí ó jẹ́ alága ìgbìmọ̀ àwọn ọ̀dọ́ fún ìpolongo àtúnyàn gómìnà Adémọ́lá Adeleke ló fi ìbànújẹ́ rẹ̀ hàn lórí ìròyìn pé olóṣèlú kan láti ìpínlẹ̀ Imo ń gbèrò láti dàbàrú ìdìbò tí yóò wáyé ní ọjọ́ 15 oṣù kẹjọ. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nílùú Òṣogbo láìpẹ́ yìí, Davido sọ pé olóṣèlú náà fẹ́ sọ ìdìbò náà di ojú ogun nítorí ìfẹ́kúfẹ̀ẹ́ wọn. Ó ké sí àwọn olóṣèlú náà láti gbé àlàáfíà lárugẹ kí ó sì jẹ́ kí àwọn ará Ọ̀ṣun dìbò fún ẹni tí wọ́n bá fẹ́ láìsí ìdènà rárá. Àmọ́ nínú àtẹ̀jáde kan tí olùrànlọ́wọ́ pàtàkì fún gómìnà Uzodinma lórí ètò ìmọ̀-ẹ̀rọ Ambrose Nwangwu fi síta ní ọjọ́rú Wẹ́sídẹ̀ẹ́, Uzodinma ní Davido yẹ kó darí ẹ̀bẹ̀ rẹ̀ sáwọn olùdìbò dípò òun. Uzodinma, ẹni tó jẹ́ alága ìgbìmọ̀ polongo ìbò ẹgbẹ́ APC fún ìdìbò gómìnà Ọ̀ṣun, sọ pé kò yẹ kí Davido máa pe alága Progressive Congress Forum ní irú ọ̀nà bẹ́ẹ̀ nítorí pé ìyàwó rẹ̀ wá láti ìpínlẹ̀ Imo. Dípò bẹ́ẹ̀, ó yẹ kó pe àwọn ará Ọ̀ṣun nítorí àwọn ni yóò pinnu àbájáde ìdìbò náà pẹ̀lú ìbò wọn. Uzodinma ní ẹgbẹ́ APC yóò máa bá àwọn ará Ọ̀ṣun sọ̀rọ̀ kí wọ́n dìbò fún olùdíje ẹgbẹ́ wọn Bọ́lá Oyèbámíjí. Ó tún fi kún pé gẹ́gẹ́ bí èrò ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, gómìnà Adémọ́lá Adeleke kùnà nínú ìṣèjọba rẹ̀. Èyí sì ni ìdí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olùdìbò fi ṣetán láti dìbò lòdì sí i ní ọjọ́ 15 oṣù kẹjọ ọdún 2026. Ó ní àwọn àmì tó ń jáde káàkiri ìpínlẹ̀ Ọ̀ṣun ti fi hàn pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni kò gba ti ìṣèjọba tó wà lóde báyìí, wọ́n sì ṣetán láti yan ọ̀nà tuntun. Síwájú sí, gómìnà ìpínlẹ̀ Imo gba Davido nímọ̀ràn pé kó dojú kọ ohun tó lè jẹ́ àbájáde ìdìbò dípò kí ó máa bẹ àwọn ẹ̀bẹ̀ tó pè ní ìkùnsínú. Ó sọ fún Davido pé kó múra láti gba ẹ̀gbọ́n rẹ̀ síṣẹ́ gẹ́gẹ́ bí oníjó nínú ẹgbẹ́ orin rẹ̀ nítorí gẹ́gẹ́ bí èrò àwọn olùdìbò ṣe rí, ó ṣeéṣe kó pàdánù ipò òṣèlú rẹ̀ lẹ́yìn ìdìbò.